Ṣàánú fún wa o. Àṣà òrìṣà má jẹ́ ó bàjẹ́ o. Aláàfin jẹ́ ọpẹ́ fún wa o. Bàbá wa tí bàbá yìí jẹ́mi rè ogún fún wa. Ká mọ ọlọ́run rẹ̀ sásọ o. Káwa náà mọ́ jà sọnù lẹ́yìn rẹ̀ o. Òyìnbó tí wà ń kó wa fi Dr. Paula Gomez jẹ́mi rè ogún o. Ìjọba lè rẹ̀ láyọ̀ o. Káwa náà mọ́ dáàmú o. Òòṣà tá à ń gbé káàkiri tá à ń ṣe kì í ní ọmọdé gba ọmọdé kọ́ méjì á sì dá o. Ká mọ́ sì ṣe o. Òjòrè ni ojú ọwá lónìí o. Gbogbo ìṣàlùyé ìṣàkóso ní àgbègbè ìlú ṣàkalẹ̀ fún ìlú Ọ̀yọ́ lápapọ̀ tí ló rí dàrú lẹ́yìn kọ̀ọ̀kan wa ló níyàn fún bẹ́ẹ̀ náà láti dé lónìí wọ́n tó wọ ìṣàkalẹ̀ lè sí o ìrìn kọ́ wà. Wọ́n sọ̀rọ̀ sí ẹ̀mí ìdílé wọ́n bá sọ báyìí. Ilé alápinnu kọ́lé àròlé ìlú ìpàdé. Òṣàrẹ́ òkú. Àdáṣe. Èjì ògbè. Ọ̀pọ̀lọpọ̀ owó. Ọ̀pọ̀lọpọ̀ owó. Ti dàgbà púpọ̀ ìyàwó ọ̀bàrà àwọn òdì owó sí ẹ̀kọ́ àti lè sèmi ẹ̀kọ́ owó sí. Ẹgbẹ́ pọ̀ sàtìgbé ń jẹ́bẹ̀ sọ́sọ́ abẹ́rẹ́ wọn ní ìlópin balùwẹ̀ gbọ́rọ́ ní ọgbọ́kọ̀ ajábọ̀ ọ̀rún láti náà rẹ̀ bẹ́ẹ̀ yẹn múlẹ̀ nítorí ikú ìjẹ́lọ́jọ́ sẹ́mi fìlẹ̀ mo di gbé ewé kọ́ra ọmọ kọ̀rọ̀ tèmi kọ́kí lọ́rùn mo di gbé ewé kọ́ra. Ìkejì tí ṣàgbọ̀dọ̀ mẹ́jọ ṣàkó òfin ìpínlẹ̀ ìpínlẹ̀ yẹn. Ẹgbẹ́ ń gbẹdẹ́ sàgbé ń jẹ́bẹ̀ ojú ọ̀kan èmi ọ̀kan tó adáwọ̀ pọ̀tà tí wọ́n ń bẹ yòókù gbangba ìjọ sẹ́ni gbangba lè ní ṣe ṣẹ̀dá mi sẹ́ni kọ̀rẹ́ ní gbangba lè ní ṣe. Sọ̀rọ̀ tí mo fẹ́ jẹ́ dáadáa ní sàjẹ̀ rẹ̀ máa ń tó wọ̀ yẹ́wò tó ní wáyà fún bàbá rẹ̀. Àtúntò ìyàwó àbálẹ́dá fún lóde àbòsílẹ̀ wa sí lóde fún lóde àbòsílẹ̀. Àtọ̀tọ̀ tó sọ òbí ṣe bá fún àwọn mẹ́ta àṣẹwọ́lẹ̀ ń dúró fún ètí tọ́mọdé gúndé pẹ̀ bálẹ̀ gúndé pẹ̀ lọ́wọ́ nínú ọkọ̀ ọmọdé ìjà àṣẹwọ́lẹ̀ èdè ọmọ alárè pé kéde pẹ̀lẹ́pẹ̀ báwo èjì ògbè ọwọ́ àdìsá rẹ̀ ń gbà yìí ojú ọ̀kan mi èmi ọ̀kan jú adé má pàtà tí wọ́n mú joyè ojú gbangba ìdí òsẹ́ni gbangba lèmi ṣe lára mi sẹ́ni gbọ̀ngàn ẹni gbangba lèmi ṣe ọ̀hún sọ. Bàbá lọ lè mú yọ̀yọ́ ìsàwátà mú yọ̀yọ́ àdéhùn lọ́ba wa ọ̀bànújẹ́ wọn kì í báyọ̀ ọ̀bànújẹ́ ìyá ẹ̀ máa bọ̀ ń bí. Ọwọ́ àdìsá rẹ̀ ń gba bàtìlà gẹ́tì sórí ẹ̀ lóògùn ọdí àwọn àgbélé mákàn gẹ́gẹ́ mọ́yàn wọ́n pa ìgbérí láwọn àjẹ́ o. Aṣọ pupa ní ìránṣẹ́ sí wọn. Tẹ́lẹ̀ bó bá ṣe ń gbógun tí bá ṣe ń gbàgbọ́. Oúnjẹ wa tó wọ̀ kàn so lóúnjẹ bọ̀ rẹ̀ fẹ́ lóúnjẹ bọ̀ rẹ̀ dá. Ọ̀pọ̀ sáàgbọ̀ sọ́bọ̀ ìkó jẹ́mi kó jẹ́ dàpọ̀ tó lè dẹ̀rọ̀ báyìí. Àṣẹ. Agbègbè ìkéde àwọn ilé lákòókò ìrìnà láwọn níyàwó ìṣúná padà kó pàdé ọjà. Babaláwo mẹ́ta ìkẹrẹ mẹ́ta. Àṣẹ. Ṣẹ́gun àwa gba. Babaláwo ló dá fún wọn fi mímú mìíràn. Ẹ̀kọ́ babaláwo ló dá fún wọn fẹ́ wọn ṣe. Gbogbo yín bẹ́ẹ̀ lè bí ẹ̀kọ́ ẹgbẹ́ ìjọba. Lè balẹ̀, àṣẹ lè balẹ̀, àṣẹ bẹ́ẹ̀, àwọn ṣẹ̀dá bẹ́ẹ̀ lè ṣe àwọn ìjọba.